ayo fun mi ke omo Ayanwoye ayo fun mi ke omo Ayanwoye o ti sodun eyi o sopolopo ayo fun mi ke omo Ayanwoye aya Ajibola ayo fun mi ke omo Ayanwoye o ti sodun eyi o sopolopo emi to sogoji odun mi o sogo ofa emi to sogoji odun mi o sogo ofa o fowo pa wu wa tun ferigi jobi ayo fun mi ke omo Ayanwoye ayo fun mi ke omo Ayanwoye Ti sodun eyi o so polopo Alawo kemo tun de o epo wo le mo rora wo wa le yi wa ro oko wo si wa le yi wa ye na esa pipe yi la dani wa ye fi ran mi si laye ohun ayo ni pe ko ju ani o ra duwo me bi ohun idununi Kẹ́ni ó wà láyé, ó tún wà lálàáfíà ara, láyé àjọ ọjọ́ tẹ́ni délé ayé. Olóríire tó lò ní dákúnwọ́n bọ́ dídùn ẹnu mi. Yetunde, àyán fún mi kẹ́, ọmọ Ayanwoye. Aya Ajibola, òní ọjọ́ ìkejìlélógún oṣù karùn-ún ọdún 2024. Ìlópógójì ọdún kéré tó délé ayé. Ọlọ́run ọba ló kọ́ obìnrin sí ọ nínú ayé bí o àdániwáyé lóyè ọfẹ́ mébọ́ máa yàn ní ọ jẹ́ nǹkan lù sí ọ níbàdí ó yàwọ̀ bàtà ijó ó dìbò kúlùmù kẹ́ ìyàbọ̀ mọ́ gbọ́ bí mo ti ń wí o àmọ̀ pé olóríire dákún wọn fi gègé lọ́rọ̀ ẹnu mi ìyá adéṣẹwà akóré èdè ooo ìyá olúwa ṣe mí lóore roslyn ìyá amẹ́ríkà ọlọ́ládé ìwọ ló lò ó ní ooo dákún mọ́ dágọ̀ ọjọ́ gọ̀ọ́jọ́ tó rọ́dún rẹ̀ lóde ọmọ rẹ ló ní ọmọ kì í ọ ní gbèjègbè ẹjọ́ ó ní olóríire ni wọ́n ṣe nínú ayé bí ooo adéṣẹwà akóré èdè Ajibola òun lọ́bẹ̀ mi lọ́wẹ́ ó ní alámọ̀kẹ́ ó ní dákún báńkì àbíyàmọ̀ rere ọlọ́bẹ̀ tójú ọlọ́kà tí ń fini lọ́kàn balẹ̀ àjàrà tí kì í jẹ́ kejì ó pọ̀ ọmọ ó nítorí wà mọ́ ṣe kẹ́ ọmọ bí ẹni àfijóye ìyá ewé ọmọ rẹ ní lórúkọ lọ́run ọba ó ní o tẹ̀lẹ̀ yí pẹ́ ó ní o dàgbàdogbo àláfíà pípé ló fi ìjó oúnjẹ ọmọ lórúkọ lọ́run ọba ó ti yàgbéra nílẹ̀ kí n bá ọdẹ lò ó ọmọ agboolé alùbàtà àbọ̀ ọmọ pé bàtà ni wọ́n lò nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ wọn ní àkùkò ló gbòmọ̀ ọ̀ṣọ́ ajílété ó sì ìyá kí n bá ọdẹ lé àwọn bàbá rẹ adẹnu ọkọ̀ àsìmí o adẹnu ọkọ̀ àsìmí adẹnu ọkọ̀ àsìmí o adẹnu ọkọ̀ àsìmí ogun òjà jàjà kókó gbòmọ̀ ṣọ́rí adẹnu ọkọ̀ àsìmí adẹnu ọkọ̀ àsìmí o adẹnu ọkọ̀ àsìmí adẹnu ọkọ̀ àsìmí o adẹnu ọkọ̀ àsìmí ogun òjà jàjà kókó gbòmọ̀ ṣọ́rí adẹnu ọkọ̀ àsìmí ayọ̀ fún mi kẹ́ o mo kalẹ̀ sí láwọn bàbá rẹ
bi ni se ran baba to bi olomo iloko ma relu eru mo sa mama ba jo lele iloko ojoba lo wa rori ayan funke omo ologun boso boso mo sa jere omo ologun lamudo oko mi olopo ewa aye ro fe omo ologun oko abo mo fayin lo ma doko ni bi owo gbeso o ma torun me jale o ma doko lori rawe ki yan rin mo gbo si abo olu oje ni ya to bi olomo omo olu oje o oje yi je ga keni mo moro re sere dele omo parun jagede ti iye metu omo olori ade o bi ojo omo osonu ile o ba lo amo pe ogun o ni sa lo fe ni ti o feran re omo ilasa o bo mi tutu re emi lo lo mi tutu yo fi ilasa se omo ogbomoso ajile to ogbo isu ni diyan ogbo ere wa do lele ogbo agbado ni yi pada ti de koyangan opo bo so ilu ti won tin je ka ki won to mu koyan gan ajimu taba o ero ibaru omo ojolu japa ero ibaru omo ojolu beri opo mo so ma fo ogoja opo ni ba oja ologbonu o se bere lo ma jile tin ba o se opo mo so jo ogi oro mama ba nja wo lo wa bo nile jagun bade olodo pokeri lojo ogun ofo biri po ja lale abo omo pe ibi ti aperin ti la mo pe loke lerin ibi apefo si la mo pe ni sale afo ibi aporo si la mo pe ni sale ara o baba yin jagun titi ni lo ba faporo soja ajagun ogun oja jaja koko po mo so ajile teri ayan fun mi ka mo wa nile teyin gangan omo akere wa ogbo erin lo olumo mi o ma tejo orejo igbo lo fi dudu soju ojo la lo fi gigun se ropodo parode agbon toro aso parode agbon toro ewu baba ta lo je toro ejo lowo eni lani oka omo akere digun abiri sogun aloro ni mo gun alade oje omo buni buni abe ebu wonti wonti oje omo rini rini abe rin boyeke boyeke aya ajibola o je un tun ba odele oko re aya prince ajibola ijero ekiti ni se ele olowo ori re omo wa o omo wa omo eku omo eku sun oburu adi omo ajero ki osa ijero na ti na ja kibi si boko boku yari boja oja kan teru mode kan ta gba rin kola omo osu keregbe lagba orun oni ba lo sun lerin lodi ijero ka wo bata sose ibe lokun ta ti gunde lose bi abe niri abo omo pe o ma jero ki osa ni won poki ile oko re o ko adu o ayan fun mi ke yetunde omo ayanwoye aya ajibola o tele yi pe o ko wa si bo ti pe laye ko omo ni mo sare omo abuja yin lo ti sise oba ibe lo tun fi se bugbe loruko lorun oba asejere lo se